Bismillah Rahman Rahim. Dr. Prison B. Alafia. And Jolie Nisu. Alawalu, Alakiru, Asohiru, Abatinu, Allahu Abba. Iwalo pama, iwalo bara jade. Yeah, Allahu Abba idaniyo, Allahu Abba zalo dendro. Eyi toni kawa mafe weda la denfida. Iwa shaloni kokoro popo emine niyo. Wasi kuru ni wali nzimu. Oki gbogbo wa ni niluku lo gbogbo bi kibiti olodun ti ni ke ni anfani lati ma wo mi ni oni emi lo mo yin aburo yin olulufe yin Dr. Mutio lati bo itayi mo se winje lori eto yi gege be se mo a ma so nipa nkan ibusan aisan o kere o tobi olodun mo fi se eniko kan wa gbogbo enikeni okunrin obirin omode agbalagba to wa npo aisan Yolo ba mi olo ko wo ola ojo ini ko ba fun won ni alaafia awa ti olodun fun alaafia olodun mo fi aisan di wa mole omi ara wa isan ara wa eje ara wa olodun mo fi da wa laamu oto ni aisan oto ni arun eni ti arun ba nsi eni ti aisan nsi awon ni o so bo se ri Olorun wa ni fi aisan arun ti o gbogun Olorun mo fi kan wa tomo tomo taya taya tebi tebi tara tara gbogbo wa ni aisan aya fi eni ti Olorun ba mi bawosan Olorun mo a fi aisan buruku mo fi kan wa tomo tomo taya taya tebi tebi tara tara gbogbo ju to ni anfani la to wo mi ni oni Olorun fi aisan buruku Olorun mo fi kan yin kire be se mo pe lori eto yi a ma so nipa nkan arun nkan wo sara Eyi ti mo mu wa fun wa ni oni, o na ni flusher. Lati fo idoti inu kuro. Idoti inu inu wa te ri yi nti Olorun fi pamọ sibe, nkan to lagbara ni. No fun vi fa pe ka mo ru nkan ti a mo je sinu. Lara won kan mi ta nje sinu, olo tin fa idoti. Elomi aninu nkan. Elomi aninu eri ato si inu na lo wa osa inu lo wa inu runyan inu na lo wa ti nkan ba nseyan ta o si tete se moju to o mo fi nroyan lorun ju ki nkan mo siyan nu ara lo amo ti olodun ba ni ki aje nikan ti ko so pe bawo ni tewi ati gbo se je Olorun oba a ma fi wa bori gbogbo isoro ti o ba le ma se wa awon to won ni ewe ategbo ko da ti ewe ategbo ba da kin le wa ni chemist ewe ategbo ti o ba da kin nkan te wa ni chemist in ti won fi si ogun te nlo se gbe di yin ni won fi se in ti won fi se egbogi te nlo awon ogun te nlo ni chemist ni pharmacy se ye pele le won fi se awon na o le so pe ewe ategbo ko la won fi se ona ta won wa gbegba olo yato jo kan mo attend the meeting kan aba ni ki enikan se adua eni to ni en to fe se adua yi o je enikan to je pe oni won ran won ran eyan kan ni o na se gbesin ni o si mo mi daada pe iwaju ta gbangba le mi ti mo njogun lo ba soro lo ba ni gbogbo to nso to o si nkan temi fe fi lati mo ba se ariyan jiyan
Olorun lo dewi lo degbo won so pe kan ma gbe koko dudu kana ko da nkan kan ni to ati mo dele mo so ba mo mi pe ibi ta lo leni o won so sa wa ta njogun won na ma gbe koko dudu kana mo kin nkan ta to le ma fi jogun ti o ni dudu nba to je pe opolo won bentin bayi ninu aye opolo won bentin bayi ni eyi ta won lo ti won fin se panado extra ti won lo njo mo nkan ta fi pile 75% ewe ategbo wa nbe bo ba je chemical kan ni won lo po nkan tan so di chemical to fi di nkan to nlo ewe ategbo wa nbe ama iwon ba le yan be ni ti o ba gbon agi mo kene kan wa so fun mi bi mo se wa yi te ba dodo mi kin to o se bawo lo se ti se fe won mi ba gbogbo o se te ba banu le mi koda ti nko nkan si lara ti mo ru se to nse mo abu en gbogbo e ti ba ra o se to ba le ma ara ewe ara paper ti won fi to se fun mi ma to ma toju paper na njo ti ba lo se nle o se dudu emi nlo e ri bi mo se ndan e ri eri gbogbo ara mi ike ma lu ose kan ke kan ma dan fa woraja ta mo ta fi pile ose olohun ni da mi laamu olohun ni da yin laamu amo mo wa rewe aketola rewe aje obale ti o se baba baba mi lo da sibe to ti gbo kan to kaye to de keyin kan wa ni ori yin ti daru elewe ategbo da kemi wa mo ru se ti ewe aje obale nse kin wa lo keyin wa ma contradict mi emi ma nso o le dabi efe te yo ba fe na awon kan lo nde be yo ba fe na won lo nde o nde wa o nde mi wa te yan le fi na won bo se ke lo sodo awon weather ke sirin ile bi imelo jo e pala wa pupa yi te ba ko bo lori nu won lai bi to ba si ko joko won ni kile fi na mi mo lo ti mo kogun ko lo fi na won o da se ri arin fun won ni àwọn òpònú àwọn akin dánidání ẹrí nǹkan tí mo wá fún wa lẹ́yìn gẹ́gẹ́ mo ṣe sọ náà ni flusher iṣẹ́ tí flusher máa ń ṣe láti fọ ìdọ̀tí inú gbogbo jẹkújẹ tá a jẹ àwọn èyí tí kò neutralize inú wa àwọn èyí tó lọ sápamọ́ ń bì kan flusher yà á ti gbogbo ẹ̀ jáde kí ni nǹkan náà tá a máa wá ẹ jẹ́ ká wá bàrà ẹ̀pà kún àtògbó òtó yọ bàrà yìí ẹ jẹ́ ká bẹ́ ká là á gbogbo kúrò nú ẹ̀ ká kò dànù ká wá gé bàrà kéékèèké ẹ jẹ́ ká dà sínú ever water ńlá tàbí inú 2.5 liters ẹ̀ pa kún ẹ jẹ́ ká gé iná kéékèèké ẹ jẹ́ ká dà yìí lórí ká wá da òbú òtó yọ̀ le tá bá ti ṣe léyìí tán ẹ jẹ́ ká wá da 7 up ká dà lé lórí gbígbóná ẹ jẹ́ ká dé lẹ́yìn ọjọ́ kẹta ẹ jẹ́ ká máa mú ní ṣọ́ọ̀tì kan lọ́jọ́ mẹ́ta bó bá ṣe wá dá wá láàmú sí bó bá jẹ́ pé ara wo gbé oúnjẹ wa ń gbé oúnjẹ wa jẹ́ ká sọ di ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ẹ wọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ́nà ní òní èmi náà lọ́mọ yín àbúrò yín dr mutio láti bíi ìtayé mọ̀ sí ìwé jẹ́ tó bá tó dìgbà mi àtọmọ̀ mọ̀rọ̀ mi tọ̀tún yàtọ̀ sí ilé ìwá ẹ̀ tọ̀ ó dàbọ̀.